development of our race and of all the support to our father and their news. And here tonight as witnessed by His Majestic wife. I congratulate you. Wọ́n ń pé ọ̀rọ̀ púpọ̀ lórí àmì ẹyẹ yìí ó wà nínú ìwé magazine yìí tí ẹ bá dé kẹfà. Photographer ló wọlé àwọn ẹgbẹ́ súnmọ́ bẹ́yẹn. Because she's a great person and we're following her excellent works, her philanthropy works, and we know that she deserves everything good that's coming her way. Thank you so much. We appreciate your kind work. This award is being presented to Iyalaje Oodua. Arise, we come down. Tomato, all the perishable items will come down. You will see when you go to the market, you will all be laughing. You will see how God will bless you. If you never get anything right, you are crying to Almighty Father that, wow, you don't even know what will be happening to you in Nigeria. But I'm telling you, we are now in new Nigeria. We are now in new Nigeria. Don't be panic again. Just keep praising God. God has already blessed us today. God has already answered our prayers. May God bless our Father. Aderonke Oodua, Baba wa Enitan, Odada, Akode, Ogunwusi, Opisese o. Opisese o. Opisese o. Olódùmarè gbogbo ẹ̀yin tẹ́ wá lẹ́yìn ẹ máa padà sí láyọ̀. Mo fẹ́ kẹ́ mọ̀ dájú wípé a ti ṣe ọdún yìí ẹ̀ẹ́dẹ̀ ní ìrora mọ́, ẹ̀ẹ́dẹ̀ ní tọrọ jẹ mọ́, ẹ̀ẹ́dẹ̀ ní tọrọ mu mọ́. Gbogbo ohun tẹ́ fẹ́ máa ṣe fún yín. Ìbátá ló sì dájé Elédùmarè gbọ́ àdúrà wa gan. Elédùmarè sọ fún wa wípé láti èdè lọ a ti wà ní New Nigeria. Wípé ojú titun, ojú ayọ̀, ó ti mọ́ sí Nàìjíríà. Ẹ lọ wo láti èdè lọ títí ọdún máa fi parí. Gbogbo ọlọ́mọ máa ní ayọ̀. Ẹ kú oríire yìí tẹ́ wá o. Gbogbo owó tó fún yín ẹ má fi jẹun o. Ẹ lọ fi sínú gbogbo wọ́dúróòbù yín, inú owó yín, inú kóló yín. Ẹ rí i pé ọdún tó bọ̀ mọ́tò kẹ̀mbẹ̀kẹ̀mbẹ̀, ilé titun, ọmọ titun, ayọ̀ titun, oríire titun, gbogbo àwọn ọ̀gbìn máa jogún fún yín. Gbogbo ìtẹ̀lẹ̀ wá láyọ̀ ẹ̀gúnrẹ̀ láyọ̀ o. Ayé ò ní tún yín dá o. Ẹni tó wojú Ọlọ́run fún ọmọ, Ọlọ́run àfúnlọ́. Tó wọ́n bí o, Ọlọ́run àfúnlọ́kọ. Ẹni tó wojú Ọlọ́run fún aya, ẹyá pọ̀ bí rẹpẹtẹ, Ọlọ́run àfúnláya. Ẹ kú oríire o. I really appreciate you all. God bless you. Thank you. Ó ti ṣe é ṣe.